ọba ṣẹ̀dá ọ̀run. Ọlásùnkànmí létí yá o. Ará Àkẹ́màjó ilé ti yá, mo fẹ́ kó o délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ló rán mi wá bí tán ni wá mọ jẹ́ ọ, tán ni mo kì í ọ. Tán ni mo kì í ọ délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọlásùnkànmí Ọlárẹ̀wájú ọmọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà. Ẹ̀gbá ni ọmọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà. Ọmọ ọlọ́jọ́ òbí mọ̀ dàgọ̀ jọgọjọ. Ọlásùnkànmí ò mọ̀ gbọ́ bí mo ti fẹ́ mọ̀ ọkọ kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọmọ Alákéjọ bí ò, ọmọ Olúgbọ́njọ bí ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n gbòòrò lọ́tà, ọmọ asẹ́tí mú mi kíkan. Ọlásùnkànmí Ọlárẹ̀wájú ilé ọmọ adé ti sẹ́yìn oró oko tó sẹ́tì eégún olúlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Ẹ̀gbá mọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà. Ará Àkẹ́màjó nìyí, mo ní òjò pẹ̀lú kó wọ́n jò pẹ̀ kọ́. Bí mi pẹ́ torí kíni, orí ẹrú ní sí ní ẹ̀kọ́ òní sí ènìyàn ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọlásùnkànmí mọ̀ gbóhùn ẹnu mi. Lónìí mo pè wọ́n sí owó, mo pè wọ́n sí ọmọ. Mo wá pè wọ́n sí àìkú tí ṣe bá ní ọ̀rọ̀ òwò mọ́ jẹ́bi níbẹ̀ ìjẹ́bẹ̀ ìjọ. Ọmọ ọlọ́jọ́ bí mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fojú ẹ̀ dúró ọdún. Ọlásùnkànmí o, ọmọ Ẹ̀gbá mọ̀ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà. Ẹ̀yin lọ́mọ wọ́múwọ́mú lọ́rọ̀ òkè o. Ìmí pé báwo lọ́rọ̀ ó sẹ́kùn lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ wọ́múwọ́mú lọ́rọ̀ òkè o. Ọlásùnkànmí mọ gbóhùn ẹnu mi. Ẹ̀yin lọ́mọ nàmúnàmú lọ́rọ̀ gbọ́ ọ̀nà tún ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó di ẹlẹ́ẹ̀kíní tí mo gúnyán lẹ́gbẹ́ tí mo rọ kàkọ́ mi níjọ fálùkúlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọlásùnkànmí mo gbọ́. Ọ̀rọ̀ lé bàbá tẹ̀yìn tí kò wò yẹlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó di ẹlẹ́ẹ̀kejì tí mo tún gúnyán lẹ́gbẹ́ tí mo rọ kàkọ́ mi níjọ fálùkúlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀rọ̀ lé bàbá tẹ̀yìn tí kò wò jẹ. Ọlásùnkànmí Ọlárẹ̀wájú mo gbóhùn ẹnu mi. Ìgbà tó di ẹlẹ́ẹ̀kẹta tí mo gúnyán lẹ́gbẹ́ tí mo wá rọ kàkọ́ mi níjọ fún àlùkùlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀rọ̀ lé
ò mọ̀ pé wọ́mù lọ́rọ̀ òkè o. Ọmọ alágẹjọ bí òkú èmi ò mọ̀ pé wọ́mù lọ́rọ̀ òkè o. Èmi ò mọ̀ pé nàmúnàmú lọ́rọ̀ kò lè bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọmọ adé ti sẹ́yìn orúkọ tó sẹ́sẹ̀ eégún morú ilé òmòrò tí dún òun òmòrò tí dún òun òrò tí ò bá dún òun nù ní àwọn bàbá rẹ̀. Òrò tí ò bá dún òun òrò tí ò bá dún òun ẹ̀bọ ni wọ́n fi nínú ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Lísà bí ọmọ gbogbo àkàlà. Ará àkẹ́mọ̀ àjọwọ́ ní òjò pẹ̀rú kò mọ̀jọ pẹ̀rẹ̀ kan torí ẹrú ní ti ní ẹ̀kọ́ ní ti ènìyàn. Ẹ̀gbá méjì ìjára wọn níyàn lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bí ìkọ́ bá ní pàṣẹ ìka níbẹ̀ àwà nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọlásùnkànmí Ọlárẹ̀wájú ọjọ́ ọ̀sẹ̀ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe lọ́lá ọlọ́mọ wọn bá. Ọlásùnkànmí ò bí ọdún bá dé pèrè ìwọ àmàwọ̀ tuntun wálé ayé. Ìtòrò báyìí ní omi àjífò òwúrọ̀ pọ́nmọ́ ń tòrò. Láyé èrè ó tòrò bí omi àjífò òwúrọ̀ pọ́n. Onímọ̀ bá ń jẹ́ lọ́lọ́ ọlọ́run ọ̀bọ̀n gbogbo tí kọ́ lẹ́rìn onípa owó lẹ́kún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Wọ́n bá Abíọ́lé rè pé ta ní kọrin ewì ìṣètì rẹ̀. Ó ní bọ́ọ̀mọ̀ mi tó gbóhùn ẹnu mi. Àbí bọ́ọ̀mọ̀ sàsó ìdí ọlọ́bẹ̀ ni. Àṣàkẹ́ akéwì